Ramotu, one of the chairman of the Metropolitan Primary School Mothers Association and LGA Mothers Association. So, unte mi ma so lori pe boya ba se le generate owo lori awon odo ti tawon yan se. Ai mo ye awon to ni ile ninu oja nbe yen ati ni adugo. At least abale employ pe e sa gba awon eyan ladugo ni community. Ton le ma lo gba awon odo ti yen jade. Ton de de ma yo awon idoti yen sira awon paper soto ati wi pe ike soto mo gbogbo awon nkan bi agolo si oto oto. At least o ma help awon ma adugo gan ton ni ise. Lati ma eyan nkan sapo ton fi ni ma da adugo ni amu.